Ọlọ́run gbò tiẹ̀ ti wá tojú sólú ẹ̀ báyìí o. Ìgòsúnkle ìgòsúnkle náà mò ń pariwo láti jọ ọjọ́ tí gbogbo àwọn ọmọ tí mo kọ́ńṣẹ́ fi ra mọ́tò tán tó bá gbogbo ìdílé gan so wá yẹ kó le tó tó báyìí ni. Àmọ́ àwọn ìyá náà lágídí o, àní wọn jébù rẹ wọn làwọn ò jẹ, wọn ní sàwámà àti písà làwọn ò jẹ. Bí mo sì ṣe ń wo yìí kó mọ̀ tiẹ̀ jẹ́ pé àwọn bọ̀bọ́ tá a jọ ń gbélé náà ń lo kádàrá. Torí mọ́ èmi máa sọ fún mi nígbà mo wà kékeré pé kádàrá mi dùn lo. Torí tí ò bá wá rí báwọn bó náà ṣe lè máa ra sọ́ra nǹkan kan fún mi. Kò bá nǹkan náà tún pé sí mi lọ́rùn yìí, mo sì ti fẹ́ wọ́gbọ́n dá sọ́ra ara mi. Ọ̀dọ̀ Sheikh Alumanji Ọlọ́run ibẹ̀ lèmi náà ti lọ plọ́ọ̀sì kádàrá mi. Màá sì fọ opportunity rẹ̀ lọ lónìí tòun ní náà sọjọ́ bí wọn. Happy birthday to you Sheikh Abdul Ghaffar Alumanji Ọlọ́run. Happy birthday to you, long life and prosperity sir. Igba ọdún ọdún kan ni àṣeyí sàmọ ọdún. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń tu yóò máa gba tútú, gbogbo ohun tẹ́ ẹ bá ti ń dé yóò máa gba dídí. Ayé ò ní mú yín o. Once again, happy birthday to you sir Alumanji Ọlọ́run. Happy birthday.